Àwọn ìdárá tí ẹ bá rí bó ta fọ oko lónìí kí n tó rí àgbàdo ìra. Àdìgbàdì tí mo fi gbìn ìró mi ṣe, wọ́n ń jí ọ, wọ́n ń jí àgbàdo olóko yẹn, wọ́n ń jí àgbàdo olóko yẹn. Báyọ̀ kọ́kọ́ dé bẹ̀rẹ̀, ó ní wúmá, ó ní bàbá kan, ó ní bàbá yẹn, wọ́n ní olóko lò náà. Àṣé mi tí ìrìn déwájú, àṣé olóko pọ̀. Ẹ mà wọ́n bá ràn dàlẹ́ kọ̀ọ̀kan kan, wọ́n láwọn ojú ta wá wó olóko lọ, ìwà yẹn ti wà láìsí gan, ó ti gba nọ́mbà mi gan, ó ṣe dáadáa pẹ̀lú mi. Inú olóko wá jí, ta fi ọkọ̀ wá jí gan, wọ́n ń jẹ́ ìyàgán mẹ̀yẹ. Bẹ́ẹ̀ ló fàṣọ mi sẹ́nu ẹ̀. Tí ẹ bá rí èrò ká tó rí mọ́tò. Bàbá yẹn náà lù, bàbá alágbàdo yẹn náà lù. Ẹ̀rọ bàbá, mo ṣe ọkọ̀ sí ẹ̀yán mi, mo ṣe wọlé nísìnyí ni. Àlejò katakata mi lè má wà bẹ́ẹ̀ yẹn, àgbàdo mi ẹ̀pá ẹ̀tàn yìí lè má wà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti ń yá àgbàdo kan mọ́ pé mi. Ẹsẹ̀ ó da. Báyọ̀ dàpọ̀ láìkì mi jà, ó ń já mi tó ní tí n bá fẹ́ gbogbo oko àgbàdo lò lè fílẹ̀ fún mi. Ó ní òun òriwo obìnrin bíi tèmi, ó ní mo ní mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpè mi sí eré. Lè wá wá ajá ìtì báyìí, lè wá ajá yá ọtí, mo ní. Níṣẹ́ bá ti mọ lọ, báyìí ṣàdúrà pé mo fẹ́ odidi oko kan, fẹ́ odidi oko àgbàdo tí n bá fẹ́. Pé kí n jẹ́ kó òun mú, pé kí n máa láti òun jẹ́ kó òun mọ, kó òun mọ̀ fi gbogbo oko àgbàdo wàhálà àdáradá lè mọ́ wà. Sáyé gbàdọ̀ mo ń yẹ́ àgbàdo lọ ni, no time, mo ń yẹ́ àgbàdo lọ ni, àwọn èèyàn jẹ́ sùn.